أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، إله الأولين والآخرين، الذي خلق الخلق إظهارا لقدرته وجعل الثواب إظهارا لإحسانه، فأمر بالعدل والإحسان ونهى عن الظلم والطغيان. نحمده سبحانه وتعالى ونشكره ونتوب إليه، نعوذ به من شرور أنفسنا من سيئات أعمالنا، إنه ما يهدي الله فهو المهتدي وما يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه. أما بعد، فعباد الله المستمعون الكرام، إن من بين الإحسان المأمور به من الله هو الإحسان تجاه الوالدين المشهود له في القرآن الكريم من آيات كثيرة مقترنة بعبادة الله وحده، كقوله تعالى: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا، وقوله تعالى: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. ولأجل هذا يتركز خطبتنا اليوم على الإحسان إلى الوالدين. معاشر الإخوة المستمعين أوصيكم ونفسي بتقوى الله في السر والعلانية، فهي أساس الفضائل وحسن المحامد. واعلموا أن الإحسان إلى الوالدين يعتبر من أحب الأعمال إلى الله تعالى وأفضلها بعد عبادة الله تعالى. سئل رسول الله صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله؟ وفي رواية: أي العمل أفضل؟ قال: الصلاة على وقتها. قيل: ثم أي؟ قال: بر الوالدين. قيل: ثم أي؟ قال: الجهاد في سبيل الله. رواه البخاري. فبر الوالدين مقدم حتى على الجهاد في سبيل الله، ما يدل على عظيم حق الوالدين وقدرهما. ولهذا جاء رجل إلى النبي صلى الله عليه وسلم يستأذنه في الجهاد، فقال: أحي والداك؟ قال: نعم. قال: ففيهما فجاهد. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run bá wo náà ni à ń dá ọpẹ́ fún. Ọlọ́run tó kó náà ni Ọlọ́run bá àkọ́kọ́, àwọn ẹni àkọ́kọ́ àtàwọn ẹni ìgbẹ̀yìn. Ọlọ́run bá yìí náà ló dá ẹ̀dá lẹ́ni tó ń fi agbára rẹ̀ hàn sí wa. Bákan náà, òun náà ló tún gbé kalẹ̀ pé ẹ̀san wà fún gbogbo ń tá a bá ṣe nílé ayé, tí ń fi hàn fún wa pé ẹni tó ń ṣe dáadáa sí wa ní ọ̀dẹ̀ pọ̀ wá láti ká ṣe déédéé. Mo ń jẹ́rìí pé kò sọ́lọ́run bá mí ìta gbọ́dọ̀ máa jọ́sìn Ọlọ́run bá láàyè náà, òun nìkan ṣoṣo ni kò lórogún, bẹ́ẹ̀ ni ọlọ́ba kan. Mọ́dẹ̀ ń jẹ́rìí pé ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹrúsìn Ọlọ́run bá ní ìṣòjíṣẹ́ Ọlọ́run bá ní ṣe èèyàn ẹrúsìn Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run bá ní kọ̀kọ̀ ní gbangba, níbi tí a ti ń jẹ́ apàṣẹ wàá. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká máa rántí pé Ọlọ́run bá dá ẹ̀dá kan kágbára rẹ̀ ọmọ ká. Ọlọ́run bá kì í dẹ́ lé ni kó tó mú ni. Ọlọ́run bá yóò tó bẹ̀rù o. Ọlọ́run bá yìí ó tó kí á páyà rẹ̀. Ọlọ́run bá kí ó ṣàlékún dáadáa fún wa. Ìbẹ̀rù Ọlọ́run bá náà ni àkọ́kọ́ ogun tá a bá fẹ́ ṣe láyé. Ẹni bá ti bẹ̀rù Ọlọ́run ọba, oríire ayé àtẹ̀lẹ̀ kíámà ó ti súnmọ́ Olúwa rẹ̀. Ọlọ́run bá kó ká wa mọ́ àwọn olóríire. Ìyẹn rúsìn Ọlọ́run, ohun tó máa jẹ́ ń tá a máa fi bára wa sọ̀rọ̀ ní èní, ní kútúbà ti tèní, òun náà ni al-ihsanu ila al-walidain. Ìmọ̀ ṣe dáadáa sí àwọn òbí wa méjèèjì tí a tara wọn jáde.
dáadáa wọn ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. ọ̀pọ̀lọpọ̀ àyè náà lọ́lọ́run bá ti ń bá wa sọ̀rọ̀ yìí nínú tírà rẹ̀ Al-Qur'anil Karim. nínú ẹni èyí tó bá wa sọ inú Suratun Nisa Quran chapter 4 verse 36 Allah ní wa'budullaha wala tusriku bihi shay'an wa bil walidayni ihsana. Allah ní ẹ máa jọ́sìn fún wọn Ọlọ́run, ẹ má fi nǹkan kan ṣorogún òun Ọlọ́run bá nínú ìjọsìn yín. lẹ́yìn ìgbà tẹ́ bá ti wá pé ìwọ tòun Ọlọ́run bá tán, àwọn òbí yín ẹ ṣe dáadáa sí wọn. Ọlọ́run bá tún bá wa sọ̀rọ̀ yìí nínú Suratul Isra Quran chapter 17 verse 23. Allah ní wa qada rabbuk, Ọlọ́run bá yín ó pàṣẹ, Ọlọ́run bá rẹ̀ pàṣẹ alla ta'budu illa iyyahu. ó ní ẹ má sì jọ́sìn fún nǹkan míì mọ́ àfòun Ọlọ́run. wa bil walidayni ihsana. bákan náà ẹ má ṣe dáadáa sáwọn òbí yín méjèèjì. ìyẹn rúsìn Ọlọ́run ọba, ìṣe dáadáa sí òbí ẹni méjèèjì ó ṣe pàtàkì. ìwà jẹ́ pàtàkì rẹ̀ náà láfi wá sọ àwọn kókó tó ń bọ̀ yìí ní ṣókíṣókí. kọ́lọ́mbà kí ó gbà ní ìjọsìn fún wa. wọ́n béèrè lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé èwo ló lóore jù nínú iṣẹ́. ó ní ayyul amal ahabu ilallah. èwo nínú iṣẹ́ l'Ọlọ́run bá fẹ́ràn jù. nínú ẹgbàá wa míì ayyul amal afdal. iṣẹ́ wo ló lọ́lá jù. qala Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní as-salatu ala waqtiha. ó ní náà ní kí ẹ máa kírun lásìkò rẹ̀. qila thumma ayyu. èwo ló tún lọ́lá jù tó tún lọ́lá tẹ̀lé èwo tún ní. qala birrul walidayn. ó ní ìmáṣe dáadáa sóbí ẹni méjèèjì tó tún lọ́lá tẹ̀lé. qila thumma ayyu. wọ́n lé olótún súnmọ́ olótún tẹ̀lé. qala al-jihadu fi sabilillah. ó ní náà ní kí ẹ máa sapá sójú ọ̀nà Ọlọ́run, kó ná owó, kó ná ara, kó ná ẹ̀mí, kó ná àsìkò rẹ̀ fún Ọlọ́run ọba tó ṣẹ̀dá rẹ̀. Rawahul Bukhari wa Muslim. àríkà nínú tírà àfà wa Bukhari àti Muslim àni wọ́n gbà wà nínú tírà wọn. ẹ wá rí bí táàsì mọ̀ kó ṣe pàtàkì nìyẹn. gbogbo àwọn tá à ń jẹ́ mùsùlùmí a máa ipò tí al-jihadu fi sabilillah tó wà. ó ń ṣe lọ́wọ́n tó tún wá gbé ìṣe dáadáa sóbi ẹni, ó tún dárúkọ rẹ̀ kó tó dárúkọ al-jihad. káfílẹ̀ bá a mọ ipò tí ká ṣe dáadáa sáwọn òbí wa méjèèjì, ipò tó wà nínú ẹ̀sìn wa. arákùnrin kan lọ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ọjọ́ kan. ó wá sọ fún yìí pé ní ó ń gbàyọ̀ǹda lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. òun náà fẹ́ lọ jihad, òun fẹ́ jagun sójú ọ̀nà Ọlọ́run. òun náà fẹ́ wà pẹ̀lú àwọn mùsùlùmí tí wọ́n fi ẹ̀mí wọn lẹ̀ fún Ọlọ́run ọba wọn láti kojú àwọn ọ̀tá Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá bèrè lọ́wọ́ arákùnrin yìí. ó ní ahayyun walidak. ǹjẹ́ àwọn òbí rẹ méjèèjì tí wọ́n bí ẹ, ǹjẹ́ wọ́n ń bẹ láyé àbí wọn ò sí láyé? ǹjẹ́ wọ́n ń bẹ láyé? qala na'am. ó láwọn méjì wà láyé. èsì tó ń ṣe Ọlọ́run bá fún un ni pé ó ní fafihima fajahid. ó ní máa ṣàkóso ọ̀nà Ọlọ́run ọba lára wọn. jihadi tiẹ̀ tó fẹ́ ṣe ara wọn ni ó ti máa ṣe. kálíbà máa ipò tí jihad, ipò tí ìṣe dáadáa sóbi ẹni tó wà lọ́dọ̀ Ọlọ́run. ọ̀dọ̀wọ́ èmi àtẹ̀yìn tá a ní òbí láyé, ẹ̀dá méjèèjì la ní láyé ni àbọ̀ kan nínú méjèèjì náà la ní láyé ni. ká mọ̀ pé ní ìṣe dáadáa sí àwọn òbí yìí ó ṣe pàtàkì. a rí i pé nínú ayé Al-Qur'an Karim tá a kà sókè yẹn, tọ́lọ́run bá ti dárúkọ ara rẹ̀ tán, òun ní mọ́ tó dákọ̀ tàwhídì tán pé ẹ má ṣe nǹkan míì lẹ́yìn èmi Ọlọ́run o. kí ló ń bá rìn? ní tó tún tẹ̀lé náà ni ìṣe dáadáa sáwọn òbí ẹni méjèèjì. ká lè bá a máa bó ṣe pàtàkì tó. ẹ wá rí ká wá ṣe dáadáa sí àwọn òbí wa méjèèjì. ó tún wá láwọn àǹfààní kan tó tún jẹ́ tayé yàtọ̀ sí tàlíkíyámà. inú àǹfààní tó jẹ́ tayé ni pé ní ìmáṣe dáadáa sáwọn òbí ẹni ó máa ń fa kárísìkí ẹni ó gbòòrò. sáàtò riziki wa tulil umri. ó dẹ̀ máa ń fa kẹ́mi ẹni ó gùn. ìṣe dáadáa sáwọn òbí ẹni ó máa ń jẹ́ k'Ọlọ́run ọba kó fa àlùbáríkà sí àrísìkí èèyàn,
kí àti jẹ àti mu èèyàn kó má nira, ó dẹ̀ máa ń fa kí èèyàn kó sí ẹ̀mí gígùn láyé. Àdìsí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹ̀rí ó ní ó ń ṣe ọlọ́run ní man zarrahu ayumadda lahu fi umrihi wa yuzadda lahu fi rizqihi falyubirra walidayhi waliyasla rahimahu sallallahu alaihi wasallam. wọ́n lẹ́nikẹ́ni tó bá wù ú tó dùn máa ipe kọ́lọ́wọ́n ọba kó jẹ́ kẹ́mi òun ogun, ọdẹ fẹ́ kí Ọlọ́run bá kó lékún àrísìkí òun, ọ̀nà tó ń jẹ tó ń gbà mu kó tún lékún, kọ́lọ́run ó ṣèdẹ̀kùn fún jíjẹ mímu gbígbọ́ bùkátà rẹ̀. ó ní tó máa ṣe náà ni pé ní kó máa ṣe dára sáwọn òbí ẹ̀, kó dẹ̀ máa da àwọn ẹbí rẹ̀ pọ̀, kálíbà máa ipò tí ì ṣe dáadáa sí òbí ẹni méjèèjì, ipò tó wà àgàgà nígbà tí wọ́n bá tún di àgbà ẹ̀rí. bákan náà ìmọ̀ ṣe dáadáa fáwọn òbí ẹni méjèèjì yẹn ọjọ́ okùnfà kan fi sábàbí fi nàjáì fi dúníà wà sàádàtì fil àkhírà. ó máa ń jẹ́ kí èèyàn là nílé ayé yìí kó omi gbogbo tí ń jẹ́ wàhálà, gbogbo tí ń jẹ́ ìdààmú, gbogbo tí ń jẹ́ fìtínà láyé tá a wà yìí. ó dẹ̀ máa ń fa kí èèyàn jẹ́ olóríire tọ́díjọ́ ń gbin dàlù kìyàmà ẹ̀rí. inú ìgbà wa ń ta tún gbà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àdìsí pọ̀ rẹ́gẹ́dẹ́ tí ń sọ lé fún wa. nínú ẹ̀ náà ni pé ó ní máa jẹ́ kí n rí ọ̀nà ọlọ́run. àdìsí ń ṣe ọlọ́run tí àfa wa Abdullahi ibn Amr tó gbà wá, ó ní rídà rabbi fi rídal walid wa sukhti rabbi fi sukhtil walid. ó ní ìyọ́nú ọlọ́run ọba ó wà nínú ìyọ́nú àwọn òbí ẹni, bákan náà ni ìbínú ọlọ́run ọba ó wà nínú ìbínú àwọn òbí ẹni. àfa wa Tirmidhi àárí kanú tíra wọn. bákan náà ìṣedáadá sóbi ẹni méjèèjì wà miftahu babil janna, kọ́kọ́rọ́ àlìjánná ni, kọ́kọ́rọ́ tá a fi sílẹ̀kùn inú ọ̀nà àlìjánná iná ní ìmọ̀ọ́sẹ́kínni ìmọ̀ọ́sẹ́dáadá sáwọn òbí ẹni méjèèjì ẹ̀rí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní alwalidu awsatu abwabil janna fa in shi'ta fa'ada dhalika albab aw fasihu. ó ní tí ọ̀nà ẹ̀jẹ̀ ń sọ fún yín o, ó ní àárín gbùngbùn ẹnu ọ̀nà àlìjánná náà ni òbí ẹni jẹ́. tó bá wù ẹ́ ó ní ojú ọ̀nà yẹn gbà wọlé àbí kọ́ sọ ojú ọ̀nà yẹn dáadáa. so ọ̀dọ̀wé mi àti ẹ̀yin ká mọ̀ pàtàkì ìṣedáadáa sí àwọn òbí ẹni. ó máa ń láyàn kó níbi gbogbo tí ń jẹ́ ewu pátápátá. bákan náà mustajabu da'wa, ẹni tó bá ń ṣe dáadáa sóbí rẹ̀ ọlọ́run bá máa ń gbàdúrà rẹ̀. yunji Allahu minal kurbat, ọlọ́run máa ń dẹ̀ máa ń là kó nu ewu. wa yukhlisuhu minash shada'id, gbogbo tí ń jẹ́ ìṣòro pátápátá ọlọ́run bá máa ń ṣe kínni, ó máa ń là kó ń bẹ́ẹ̀. gbogbo náà láti gbọ́ ìtàn àwọn mẹ́ta kan tán kó sí ihò abẹ́ àpáta, tí kálukú wá ń fi àwọn nǹkan tí ó ṣe fún ọlọ́run ọba tọ́jọ́ lójú pa àwọn kan yìí torí ọlọ́run fi ṣe, kálukú wá ń fi tiẹ̀ kálukú fi ń bí ọlọ́run ọba pé kò sí níta tó lè yẹ wá kó ń bí báyìí bí kò sí pé ní àwọn sẹ́ẹ̀rì tá a ṣe tọ́lọ́run bá fẹ́ràn sí, tọ́lọ́run bá fẹ́ràn àwọn dáadáa ní ká fi bí ọlọ́run. ṣùgbọ́n nìkan ń bẹ nú ẹ̀ tó jẹ́ pé ní wọ́n máa ń ṣe dáadáa sáwọn bí ẹni. ó ní Allahumma in kunta ta'lam annahu kana li abawani shaykhani kabiran. ó ní ìrì ọlọ́run ọba káìpẹ́ lóòótọ́ ọba mọ̀ ìpé ní èmi yìí mo láwọn òbí méjì kan tá méjì ti dàgbà. fakuntu atihima kulla laylatin bilabani ganami li fatibatu alayhima laylat. ó ní èmi tẹwárí alaalẹ́ tí mo bá dáná lọ màá fún wàrà ẹran mi màá fún wọn káwọn òbí mi kọ́kọ́ múná kí n tó padà lọ bá àwọn ìyàwó àtọmọ. ó ní ó wá di alẹ́ ọjọ́ kan wọ́n á lọ bá wọn. ó ní fatibatu alayhima layla, ó wá di alẹ́ ọjọ́ kan mo lọ bá wọn. fajitu waqad raqada wa ahli wa iyali yatadawuna minal ju'. mo wá bá àwọn méjì tí wọ́n ti sùn, ìyàwó mi ọmọ mi gbogbo ọgbà ẹbí mi pátápátá ebi dẹ̀ ń pa wọ́n. àwọn òbí wa sùn, mi dẹ̀ fẹ́ jí wọn, mi fẹ́ dààmú, fẹ́ kí wọ́n jí fúnra wọn ni. fakuntu la askihima hatta yasraba abawayya, ìyìn dẹ̀ gbọ́dọ̀ fáwọn ìyàwó mi àti ọmọ mi ní
ìwàrà yìí mu àyàfi kí àwọn òbí mi kọ́kọ́ mu náà fàkàrí ìta ni òkè sí ìwọ̀n mọ̀dẹ̀ wá kọ̀ gbá ìfẹ́ jí wọn mo fẹ́ kí wọ́n gbádùn ọ̀run yẹn fàkàrí ìta ni àdá ìwọ̀n ìfẹ́ fi wọ́n lẹ̀ láì fún ní wàrà mi ìdẹ̀ fẹ́ jí wọn látara eléyìí tí mo wá sí ni pé mo wá dúró ó ní falam azali antazira hata tọ́la alfajir mo wá dúró títí tí alfajir fi yọ táwọn òbí fi jí kí n tó wá fún wa ní wàrà wọn kí wọ́n tó mu kí n tó padà sọ́dọ̀ àwọn ẹbí mi ọ̀dọ̀ ìyàwó àtọmọ ó ní fàyín kúntà ta'lamu anni fa'altu dhalika min hasanatika wa farrij anna wansa àti àní òmùsọ́kàrà àtà nazaru ila sama tẹ́ pé ní ìdí ọlọ́run bá mọ̀ pé tí mo ṣe yìí nítorí pé mo fi ń wá ojú rẹ ní mo fi ṣe ìdí ọlọ́run làwọn kò ń bí tá a wà yìí ọlọ́run dẹ̀ ní kí àpáta yẹn sí payá gbogbo wọn dẹ̀ rí sánmà ẹ̀rí káwọn méjì yòókù tó wá fi nǹkan tí àwọn náà ṣe fún ọlọ́run ọba kọ́lọ́run tó wá yọ wọn kò ń bí ewu yẹn fún délé inú tí máa ń láàyàn kò ń bí ewu àárítàn yìí ká nínú Sahih Bukhari inú tí máa ń láàyàn kò ń bí ewu náà ní kí a máa ṣe dáadáa sí àwọn òbí rẹ̀ méjèèjì ọ̀dọ̀wọ́ èmi àti ẹ̀yin kí a gbìyànjú bákan náà máa ṣe àwọn òbí méjèèjì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ọjà mọ̀ ìpè nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi tá à ń pè ní kàbáìrì náà ló wà wọ́n sì ọlọ́run bá ó ní ala unabbiukum bi akbaril kaba'ir ó ní ẹ̀jẹ̀ ń sọ fún yín o ẹ̀rí àwọn tó tóbi jù nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá qulna bala ya Rasulullah wọn ni ọyá máa sọ fún àìrí òjíṣẹ́ ọlọ́run qala al-ishraku billah ó náà ní kí a máa sọ̀rọ̀ kún pẹ̀lú ọlọ́run bá wa uququl walidayn ó ní àti kí a máa ṣe àwọn òbí ẹ̀ méjèèjì wa kana muntakiya fajalasa ó ń sọ ọlọ́run bá rọ̀gbọ̀ kú tẹ́lẹ̀ ni ọba jókòó dáadáa wa qala ala wa qawlu zur wa shahadatu zur ó náà wà ní kí a máa sọ̀rọ̀ èké àti kó máa jẹ́rìí èké fama zala yaquluha hatta qultu la yaskut kọ̀ wá yé máa sọ títí tí mo sọ kí ọyọkọ dákẹ́ eléyìí ó sì pàtàkì a mú dání kọlọmọ kí ó ṣàánú wa nínú ojúpọ̀nà ìṣẹ̀dára sóbi ẹni náà wà ní ta'atuhuma fi kulli shay'in ma lam yakun amruhuma ma'siyatillah kí ẹ máa tẹ̀lé àṣẹ wọn lókun gbà tá àṣẹ wọn bá ti kọlu àṣẹ tọlọ́wọ́n bá bákan náà taqdimul khidma wa ri'ayati lahuma kí ẹ dẹ̀ máa tọ́jú wọn kí ẹ máa fún wọn ní jíjẹ mímu kí ẹ máa gbọ́rọ̀ sọ lẹ́nu bákan náà àrífù bíi máa fi jamili awal máa hùmà fi tawaddudi ilayhima bákan náà kí ẹ máa sọ wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́yìn tí ń fẹ́ràn wọn bákan náà sabru ala ma yuhibbani wa in kana makruhan bákan náà kí ẹ ṣe sùúrù lórí nǹkan tí wọ́n bá fẹ́ kọ́dà tí wọ́n fẹ́ yẹn tí àwọ̀ fẹ́ tí ọba ti takò tọ́lọ́run bá kí ẹ ṣe sùúrù lórí ẹ̀ kí ẹ máa gbìyànjú àti máa wá ìyọ́nú wọn bákan náà tí wọ́n bá tún wá kú tán náà ìkẹ́ wọn náà tún tó kò tún gbọdọ̀ dúró a máa tọrọ àforíjì fún wọn a máa ṣe dáadáa fún àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ wọn a máa ṣe dáadáa fún gbogbo ẹni tí wọ́n ń bá lò dáadáa eléyìí ó ṣe pàtàkì kí a mú dání kọ́lọ́mọ kó ṣàánú wa níparí àìsàn parí ọdún iléyà ni ọdún iléyà tó wá àìsàn parí yìí ó láwọn ẹ̀kọ́ kan tí ẹ̀ka kọ́ ń bẹ̀ àgàgà látara ànábì wa Ibrahim torí pé ní ọ̀rọ̀ ọdún iléyà ó ní ti pẹ̀lú ìgbésí ayé ànábì wa Ibrahim alayhi salatu wassalam nínú ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ rí kọ́ náà ni mùsùlùmí gbọ́dọ̀ ṣe sùúrù nígbà tó lọ́nà bá dán wò ọlọ́ni ẹ̀wọ̀ ìṣèpítàlà Ibrahim rabbuhu bi kalimatin fatamahunna ọlọ́run ọba ó fi àwọn gbólóhùn kan ó fi dán ànábì wa Ibrahim wò ó dẹ̀ pé gbólóhùn náà ọlọ́run ọba nínú àdánwò náà ni pé ojú ọmọ kún ànábì wa Ibrahim alayhi salatu wassalam ó ṣe sùúrù ọbẹ̀ ọlọ́run ọba kò jẹ́ pé nítorí pé òun béèrè ọmọ kó wá délẹ́bọ wá di nǹkan míì tábà lọ bí ẹlòmíì tó kó nínú ẹ̀sìn wáyé kínkín báyìí náà ló gbé kó nínú ẹ̀sìn ẹ jẹ́ ká sì sùúrù ńgbà tá a bá ní ìṣòro bákan náà al-ittijā'u ilā Allāhi fil-ihtiyāji wa takhfīf ńgbà tí a bá wá ní bùkátà yẹn ká ọlọ́mọba náà ní ká gbára lé ànábì wa Ibrahim alayhi salatu wassalam ó gbára ọlọ́mọba rẹ̀ qāla innī dhāhibun ilā rabbi sayahdīni rabbi hab lī minas-ṣāliḥīn ó ní máa lọ ọ̀sọ́dọ̀ ọlọ́mọba mi ọlọ́mọba máa fa nàmọ́ mi ìrì ọlọ́mọba pèsè fún mi tamilọrẹ tí wọn fẹ́ tamilọrẹ ọmọ minas-ṣāliḥīn olóríire ọmọ rí náà mọ̀ ń fẹ́ lọ́dọ̀ rí ọlọ́run bá ọdọ̀ wẹ̀mí àti ẹ̀yin ẹ jẹ́ kí ká máa bí ọlọ́run bá ká máa ṣẹ̀ṣẹ̀ ń tà ń bá ń fẹ́ ní ọ̀dọ̀ ọlọ́run bá tí ó ṣẹ̀dá wa
nínú ẹ̀kọ́ tí a rí kọ́ látọ̀dọ̀ ànábì wa Ibrahim náà. Bákan náà ni ká wá tọ́ ọmọ wa kárí ọmọ sójú ọ̀nà Ọlọ́run ọba. Tíyàn bá tọ́ ọmọ bó ṣe kó tọ́ ọmọ náà wúlò fún ẹ̀rí. Ọ̀tọ̀ Ismail dá Ọlọ́run ọba rẹ̀ mọ̀ nígbà tí àṣẹ àdánwò dé látọ̀dọ̀ Ọlọ́run bọ́ọ̀mọ ṣe gbà bẹ́ẹ̀ náà ni bàbá gbà bẹ́ẹ̀ ni ìyá gbà gbogbo ẹbí wa jẹ́ àgbọ̀njọ́ kí a mójútó wọn. Bákan náà àwa tá à ń jẹ́ ọ̀dọ́ láwa ọmọ kéékèèké ẹ jẹ́ kí a kẹ́kọ̀ọ́ ìtẹ̀lé òbí ẹni méjèèjì lọ́dọ̀ ànábì wa Ismail alayhi salatu wassalam. Ọ̀nà qala ya abati if'al ma tu'mar satajiduni insha Allah minas sabirin. Ó ní ìrẹ́ bàbá mi ntọ́lọ́mbà pọ̀ ẹ́ láṣẹ rẹ̀ ṣe insha Allah. Ó ní satajiduni insha Allah minas sabirin. Bọ́lọ́mbà fẹ́ ọba mi náà àwọn tó ṣe sùúrù. Káwa àtàǹjẹ́ ọmọ kí a gbìyànjú àti mọ̀tẹ̀lẹ́sẹ̀ àwọn òbí wa méjì tí ó bá ti ta kọlu àṣẹ tọ́lọ́run ọba. Bákan náà nínú ẹ̀kọ́ ta kọ́ nínú ọdún iléyá náà ni ittisa'u ruhil jiwari wa ida'i nnasi ba'duhum ila ba'din hadaya. Náà ni ká máa nínú ta ní káfẹ́ni tí ò ní ẹni tẹ́bi ń pa tọ́lọ́ndẹ̀ ní káwa jẹ kó tún sẹ́kù ẹ̀jẹ̀ arántí àwọn tẹ́bi ń pa. Ọdún iléyá yìí ọkọ̀ wa pé ìyẹn jẹ́ bámbámu yìí máa dáni bámbámu ni mo yó ìmí ọ̀mù pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan inna hazihi ummatukum ummatan wahidatan wa ana rabbukum fa'buduni. Ẹ jẹ́ ká máa rántí pé àwọn ọmọ ìyá wa tẹ́bi ń pa tára ní ẹ jẹ́ kí nínú dẹ̀kun tọ́lọ́run bá ṣe fún wa kí á nawọ́ rẹ̀ tó sọ́dọ̀ tiwọn náà ó sì pàtàkì. Níparí a rí pé júmọ̀ tẹ̀ní ìjọba yọ̀ǹda fún wa pé kí a bẹ̀rẹ̀ sí ní kí júmọ̀. Àwọn dẹ̀ fi àwọn òfin kan wọ́n fi lélẹ̀ àwọn òfin tí wọ́n fi lélẹ̀ yẹn ẹ jẹ́ ká ṣàkólé kan rẹ̀ kásàkólé kan wọn àwọn mọ́sálásí wa ẹ jẹ́ ká gbìyànjú kí ohun tá a máa fi fọwọ́ kó wà ń bẹ́ẹ̀ ó sì pàtàkì ká fọwọ́ wa dáadáa gbọ́n tó bá tún wá ń kírun. Bákan náà inú tán bá wa sọ náà ni pé irinṣẹ́ tí wọ́n fi ń wo bára ṣe gbóná tó tí wọ́n fi ń chẹ́ẹ̀kì temperature wa ẹ jẹ́ kí a gbìyànjú mọ́sálásí kọ̀ọ̀kan kí a ní àwọn tá a jẹ́ kọ́mítì mọ́sálásí ká gbìyànjú ká ní àwọn kìnìún yẹn gbọ́n tó bá ti fẹ́ wọ mọ́sálásí wa wọ́n ní tí temperature rẹ̀ tó wá ti lé ní 37.5 degree centigrade ká má jẹ́ kí ó sì kíni ká má jẹ́ kó wọ mọ́sálásí wa kó padà sílé ìyẹn náà. Bákan náà wọ́n jẹ́ ká mọ̀ pé ní ìlàjì capacity mọ́sálásí wa iná ní ká jẹ́ èrò tí á jẹ́ kó wọlé inú tí wọ́n sọ nìyẹn. Bákan náà social distancing kí á ta kété síra ẹni bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfẹ́sìn ò fara mọ́ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ti di wọ́n ń pe fíkìú kan ní àlùfíkìú àlùwàkíì fíkìú kí ni reality fíkìú of reality ntí tó wà lónìí náà nìyẹn pé tọ́ lágbára jù bẹ́ẹ̀ lọ wattaqullaha mastata'tum tó bá ṣe ní agbára ọmọ náà nìkan ti bẹ̀rù Ọlọ́run ọba eléyìí ó ṣe pàtàkì kí á dè mọ́wọ́. Bákan náà ni pé wọ́n ní kí a máa disinfect àwọn mọ́sálásí wa àwọn nǹkan tá a máa fín láti lé àwọn kòkòrò burúkú jìnnà nínú mọ́sálásí wa kí a máa fín wọn ká dẹ̀ máa mọ́ọ̀pù mọ́sálásí wa lóòrèkóòrè. Bákan náà kútúbà wa ká ṣe níwọ̀nba ká má jọ pẹ́ gbogbo tá a fẹ́ lò nínú mọ́sálásí wa ká má jọ ju wákàtí kan lọ ó sì pàtàkì ká ṣàkólé kan lẹ́yìn bàbá dẹ̀ ti kírun tán kò tún sí àtúnrojọ́ kan bàbá ń sùn sí mọ́sálásí tàbá ti kírun tán ẹ jẹ́ ká ṣe kíni kí á jáde ká bí Ọlọ́run bá pé láìpẹ́ ọjọ́ kọ́lọ́run bá kó tu wa lẹ́nu rọrùn ìdẹ̀kùn kọ́lọ́run kó ṣe fún wa kọ́ ká máa jọ́sìn fún Ọlọ́run bá bó ti tọ́ àti bó ṣe yẹ láìpẹ́ tẹ́ pé ẹ̀ṣẹ̀ wa náà ló pọ̀ nílé ìfisẹ̀lẹ̀ sí wa ni à ń fi àsìkò ibi Ọlọ́run bá kọ́lọ́run bá kí ó fi oríjì ẹnì kọ̀ọ̀kan wa aqulu qawli hadha astaghfirullaha al-azim li wa lakum fastaghfiruhu wa atubu ilayhi innahu huwal ghafurur rahim wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.